ṣùgbọ́n no lójijì expectation tó bá suddenly. kì í ṣe pé ó ti kan omi ò tó bá gbóòórùn omi. When it smells Oríkèéríkèé water. ẹsẹ̀ keje. 14, Job 14 Tó verse bá 7. gbóòórùn ẹ̀ ó sì When ó it smells nítorí pé water. àbá wà fún igi tí a bá gé ìrètí wà pé a tún sọ lẹ́ẹ̀kan sísà. Yes, àti wípé ẹ̀ka rẹ̀ títún kì yóò dá. ẹ tilẹ̀ di ogbó nínú ilẹ̀. Bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di ogbó nínú ilẹ̀. tí kùkùté rẹ̀ sì. Kùkùté rẹ̀ sì ń kú nínú ilẹ̀. síbẹ̀ nígbà tí ó bá gbọ́ òórùn omi. Síbẹ̀ nígbà tó bá gbòòórùn omi. yóò sì yọ ẹ̀ka jáde bí ewéko. Yóò yọ ẹ̀ka jáde. Ọlọ́run nìyẹn sà. This is God. So àbá wà fún gbogbo ènìyàn lókè ìpè. A human being have expectation on Kò earth. sí ibi tí Ọlọ́run ò ti lè mú ènìyàn. There's nowhere God cannot arrest Ibi a tí man. ènìyàn kórìíra jù tó jẹ́ the basest part of life. Orí àkìtàn. Bíbélì sọ pé ó máa ń mú ènìyàn níbẹ̀. The most, Wèrè ló máa ń jòkó sórí àkìtàn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ the kọ́. most irritating aspect of it that when someone be on a dunghill, So, it's a madman that wèrè ló goes máa ń jòkó, on ló máa ń dunghill, dúró but he will sórí bring man àkìtàn. from a dunghill. Ṣùgbọ́n Bíbélì sọ pé á mú ènìyàn láti orí àtàn. And Á he lọ will- mú jòkó pẹ̀lú àwọn ọmọ aládé. He will bring man out of the dunghill to crown him up in the palace. So kò sí ipò tí ènìyàn wà tí Ọlọ́run ò lè yí padà sá. There's no position you are that God cannot change your situation. Ìdí nìyẹn tó fi ṣe pàtàkì wípé gbogbo ẹni ń bẹ ní ìsàlẹ̀ tó ń bẹ lókè lónìí kó kíyèsí àwọn tó ń bẹ nísàlẹ̀. It's very expedient that you that are at the top today, you take heed so that you will not fall down. Gbogbo ẹni ń bẹ lókè ó gbúdọ̀ kíyèsí àwọn tí ń bẹ ní ìsàlẹ̀. You that you are at the top, take heed of those that are at the Kí base. gbogbo àwọn director kan kíyèsí àwọn gate man, And àwọn messenger. the níbi iṣẹ́. directors should take heed of those gate men and messengers in our working places. Torí pé gate man ni àná òun ló di ọmọ aládé lónìí ní ilẹ̀ Súsánì. And that gate man yesterday become a crown head in Shoshan. má ṣe halẹ̀. Má ṣe halẹ̀. má jẹ́ kí ìgbéraga ti ẹnu rẹ yí jáde. Má jẹ́ kí ìgbéraga ó ti ẹnu rẹ jáde. nítorí pé ọlọ́run olùmọ̀ ní olúwa. Nítorí olùmọ̀ ni Ọlọ́run. láti ọ̀dọ̀ rẹ̀ wá ni a ti ń wọn ìwà. Òtítọ́ látọ̀dọ̀ rẹ̀ láti wọn ìwà. Ó mẹni tó máa gbé sókè, ó mẹni tó máa rẹ̀ wá. From Wo him, Mọ́dékáì ni. the measure behavior he can lift and he can bring down. Gate Thanks to man see ni- gate man ni Mordecai, he was a gate man. Hámánì igbákejì ọba ni. Haman was the second command in So, Shoshan. òun ló yọ Hámánì jáde kúrò ní ipò igbákejì tó fi Mọ́dékáì sí. He Ọlọ́run ni. dethroned Haman and enthroned Mordecai. So òun ló mú ènìyàn jáde láti orí àtàn tó mú jòkó pẹ̀lú àwọn ọmọ aládé. Brings man from the dunghill to make him sit Òun with the ló ń princes fi and ọba kings. jẹ, òun ló ń rọ ọba lóyè. He enthroned kings and dethroned kings. Torí náà kò sí ẹni tó gbúdọ̀ fojú rénà rẹ̀ tàbí kó fojú tẹ́ḿbẹ́lú ẹ̀. So therefore, never write anybody off. Gbogbo ènìyàn ló ṣe pàtàkì láyé. Every man is very Mo sọ fún important. yín ní ọ̀sẹ̀ tó kọjá pé ọba ni Ọlọ́run dá ènìyàn ní ìbẹ̀rẹ̀ ọjọ́ wa. I told you last week that God created man Ẹ to be jẹ́ kí a king. dá ènìyàn ní àwòrán wa kí wọ́n lè máa jọba. Let's Gbogbo ènìyàn la gbé adélé lórí láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Let's create man in our own image so that he can have dominion. Everyone. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé I ẹnìkan. prophesy to the Gbogbo life ẹni of ogun ìdílé gbé adé kúrò lórí ẹ̀. you that they've removed Gbogbo your ẹni ẹ̀fẹ̀ ìdílé sí adé crown. kúrò lórí ẹ̀. You that they've removed your head of Gbogbo ẹni pẹpẹ crown. òrìṣà ìdílé sí adé kúrò lórí ẹ̀. Every altar of your Mo pe family that Ọlọ́run tí removed fi your ọba crown. jẹ I o. call God Lórúkọ and Jésù King. olùgbàlà, In the ó dá name of adé padà Jesus. sórí rẹ̀ báyìí. Àmín. The Lord will return your crown unto you now. Nínú ìwé Genesis, ìwé Psalm 136 verse 1 to In 9. Psalm 136, 1 to 9. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun. Ṣé ẹ mọ̀ wípé àkókò tí a wà nínú rẹ̀ yìí, Did you know that àkókò time tí we are à is ń the múra time fún
àjọ̀dún ilé-iṣẹ́ ìránṣẹ́ yìí It's a tí time. ó ní í ṣe pẹ̀lú à ń pè ní Dreamers Conference. It's a time for the anniversary of this ministry, and we have a big gathering, a conference that we call Dreamers Conference. Ní Dreamers Conference yìí ni In- Ọlọ́run yóò ti máa ṣíṣọ lójú àwọn ohun tí ó fi pamọ́ fún ìran ènìyàn láyé ṣùgbọ́n tí èṣù fẹ́ kí ọmọ Ọlọ́run ó rí kí wọn kí ó lè mú ète Ọlọ́run ṣẹ lórí In ayé. this Dreamers Conference, God will unveil what Satan never allowed man to see for the generation of mankind. Àwọn nǹkan kan wà tí Ọlọ́run fi pamọ́ sí ayé kì í ṣe pé ó fi pamọ́ fún ènìyàn ṣùgbọ́n ó fi pamọ́ kí ènìyàn ó ṣe àwárí ẹ̀ kí wọ́n lè mọ èrèdí ìwàláàyè àti èrèdí ìwásáyé wọn. There are some treasures that God has hid for man on earth so that man can discover Ẹ má gbàgbé o, mo sọ fún yín himself. pé Ọlọ́run ò fi àwọn ìṣúra wọ̀nyí pamọ́ fún ènìyàn láti má rí. God never hide all those treasures for you not to see. Ṣùgbọ́n ó fi wọ́n pamọ́ sínú ayé kí ènìyàn ó ṣe àwárí ẹ̀ kí wọ́n rí kí wọ́n sì lè lò ó fún ìmúṣẹ èròǹgbà Ọlọ́run fún ènìyàn láyé. He hide it so that man can discover it and use it on earth. So nínú ìpàgọ́ ńlá yìí In this great conference, níbẹ̀ ni àwọn ẹni tí Ọlọ́run ti tú òróró lé lórí láti ṣíṣọ lójú àwọn ìṣúra èyí tí ó dàbí ẹni pé ó wà nínú òkùnkùn láti ṣíṣọ lójú wọn láti fi hàn fún ènìyàn àlá tí Ọlọ́run ní fún ayé tó transfer sínú ènìyàn kí ènìyàn lè fi ṣe rere lókè èpè. God will be using his anointed mother to unveil the dreams and vision of man so that it can be useful on earth. Mo sọ fún yín ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé òkè bíi méje ló wà láyé. I told you last week that we have 7 mountains on earth. Mo sọ̀rọ̀ nípa òkè ẹ̀kọ́. I told you about the Mo sọ̀rọ̀ of nípa- knowledge, of education. Mo sọ̀rọ̀ nípa òkè okòwò. And I told you the mountains of economy. Mo sọ̀rọ̀ nípa àwọn òkè ayẹyẹ tí ń bẹ láyé. And I told you about the mountains of celebration. Méje ni gbogbo àwọn òkè tó gbé ayé ró. We have 7 pillars that uphold the Mo world. wá sọ fún wa wípé nínú gbogbo àwọn òkè kọ̀ọ̀kan wọ̀nyí ni a ti yan àwọn ẹni tí Ọlọ́run da òróró sí lórí láti tan ìmọ́lẹ̀ sí àwọn ohun tó farasin fún ènìyàn wọ̀nyí fún ìṣerere ènìyàn láyé. And I told you amidst these mountains that God has prepared them and have anointed his people to unveil it so that we can use it and prevail on it. Àwọn bí òkè ìṣèjọba lókè èpè láyé. And some mountains like mountains of So government. Ọlọ́run yóò lo àwọn ènìyàn wọ̀nyí àwọn òjíṣẹ́ rẹ̀ wọ̀nyí láti tan ìmọ́lẹ̀ sí àwọn tí Ọlọ́run fi pamọ́ sínú àwọn òkè wọ̀nyí fún ètò Ọlọ́run kó lè ṣe lókè èpè. And the Lord will use this mountain as he uses anointed men of God to let us discover the treasures in this mountain. So that we nínú use it ìpàgọ́ judiciously. yìí ni Ọlọ́run yóò ti ṣí wa lójú láti rí àwọn ọgbọ́n láíláí tí Ọlọ́run fi dá ayé àti ọ̀run tó fi wọ́n sí ipò àwọn ohun tó dá sí òkè èpè tó fi wọ́n sí ipò láti ẹgbẹ̀lẹ́ tí wọn ò sì kúrò ní ipò tí Ọlọ́run fi wọ́n sí. And this conference, God will use it to discover those things that God has created for man to use it as So, ancient things. Bíbélì wa sọ wípé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun nítorí pé àánú rẹ̀ dúró láéláé. The Bible said, give thanks unto the Lord for his good and his mercy endureth Ẹ forever. fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa àti Ọlọ́run àwọn ọlọ́run. He said, give thanks to the King of Kings.